Leave me alone. Don't come close to me again and stop calling my phone. Let me tell you something. I'm about to yell it. Or anybody to do it. Tell me about what yell it. I'm going to go to Wow. Ṣorí ẹ̀gbọ́n mi tó wú ẹ lójú yìí, ó ní fẹ́. Ọmọ pé kò easy náà kéèyàn kankan dédé kó wá fẹ́ gba ọ̀rẹ́ èèyàn lọ́wọ́ èèyàn. Wọ́n ń sọ pé máa fún lómi mọ̀ pé láì kọ́mẹ́dì ẹ bá ti sọ. Ìlọ́jọ́ mi ò. Omi àbúrò ìkórira mi gan kò lè fi so. Ó ṣàmọ̀ pé njọ́kọ̀njọ́kọ̀ màmá rẹ̀. Obìnrin dẹ̀ ló máa fẹ́. Yé olú! Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé mi ò fi fún ẹ lówó ni? Ṣé wọ́n mọ̀ pé iṣẹ́ tí wọ́n lò lè ṣe yìí? Ibẹ̀ lèmi ti ń rówó tí mò ń kó fún ẹ. Torí pé a máa jẹun, àjọbalẹ̀ kì í máa lò. Calm down. Mo ní ilé ayé èyí sọ fún ẹ. Má ìfàkì lọ́ba àwọn tó bá àánú. Mo ti máa ṣe tó ní láìpẹ́. Èèyàn kí n fakọṣakọ ẹni tó bá fakọṣakọ akọ náà ló máa padà ṣáde orí ọmọ akọ especially tó bá jẹ́ pọ́ máa kọ ló ń bá rò. Mi ò fẹ́ ní kọ̀kọ̀kọ̀kan lórí iṣẹ́ tí mo gbé fún. Òkúta ẹ̀sìn ẹ̀sẹ̀ ti yọ síta ẹni tó pa gúdúgú kò ní kọ́ọ̀dù. Yóò bá jẹ́wọ́ àkóbá ni o. I do not just love her. I am in love with Shindara.